ka ronu nipa odo to le pa an lerin ka si wa ka le o kin suna ina wo mo ti pe a lo so pe o so lorun lorun a si were lo mi ba a lo so pe lorun ibadura oluwa re oni mi mo ta lo so pe ko si mi re ku oluwa lo te bi a ninu awon eyan to lo nda to fun won lebun so yeye ninu won ni benga de boye Malakewi Alawada Masuni Omukanani Broadcaster Abefe Matunkori Elipeni Tu Babaita Nasisi Abeshukile Alayemi Bekulo Alajipaito Oluwo Otiwa Ukolo Mfenito Tomada Gwefayeo Nikubati Deo Parinu se ba ko ti o fi ba mo ino ti fi ho ni paru bo ti le wu ko lohun fe ni to yin kun ni be yin o be daddy tan igba yin loju o amu wa mesin ni igba yin loju o alasa si rora o igba yin loju o igba yin loju ke bo e daddy tan se o igba yin loju o ka ma wa ye aye mo ya igba yin loju o ojo ati sun e bo ojo ati sun e bo igba yin loju o ojo ni mi mo rora olowo e ma rora o alagbara e rora se ojo ati sun lebo o e je ka ran ti atu bo tan o igbeyin loju igbeyin loju se igbeyin loju o gbogbo eni ba tin tele mi bo lati igba yi wa tabi to ti gbo album mi ti mo pe akole re ni amaran tohun o ti mo pe Gbenga Adeboye wa ninu awon ti won influence mi meta lawon ti mo ma n gbo be nigba ti mo kere Gbenga Adeboye la koko tobo paleye ni keji olohun o te awon mejeji safefe re eleketa ni ba mi Gbenga Himalayan boy omo ko bi eye soji olohun o ba mi tubo gun won lemi si daada o koda nigba ti mo koko bere bi Gbenga Adeboye gele lawon eyan ni mo se n dun afigba ti ore mi Akintude Shefiu mu mi di odo ga mi Adebayo Faleke Adigun Okin kaka ki Olodumare ti n figba gbogbo fun rere se ti araye Bayo Faleke lo sese fun mi lawon trade secrets kan oni mo ri wipe o feran Gbenga Adeboye gan mo si ri wipe o respect e gidi sugbon oni lati brand ara re kawon eyan ma kan ma refer si e gege bi bobo ton sound bi Gbenga Adeboye yen Adigun Okin lo fi ye mi pe igi kan ki gbe abe igi koruwe mo fọrọ agba sọwọ osi titi dola won osi gbagbe kọlọrun o tubọ ma ba mi gbe Bayo Faleke ga si o o je eyan kẹrin to influence mi eni karun ni oluwa seyi omo badero mayekun general fun ara e won o le gbagbe bo ti ba mi sọrọ lori whatsapp call lọjọ naa lọhun o ni wa brand ara e daada ni o you are talented and you just have to let people see the real you and not the shadow of another person yàtọ̀ sí àmọ̀ràn àti ìgbàdé ìgbà tí Mayegun máa ń gbà mí Mayegun àtún máa fún mi ní àwọn platform rẹ̀ láti fi gbèrú èyí ò mú àwọn owó àròjinlẹ̀gbà fi ṣèyí àròjinlẹ̀gbà fi ṣe tọ̀hún kọlọ́run ó túbọ̀ máa bá mi ran Mayegun gbogbogbò bàbá Akinola ọmọ Bádéró lọ́wọ́ lọ́jọ́ gbogbo ayé rẹ̀ o kí n wá padà sórí Gbenga Adeboye Abẹ́fẹ́ n ò fojú mi gan ní rẹ̀ tó kúrò láyé ṣùgbọ́n iṣẹ́ rẹ̀ tó ń bẹ nílẹ̀ ṣì ń lápalára mi dọ́là Gbenga was a philanthropist by excellence. Kódà lójú tèmi bí ipò ti lójú àánú jù ni o torí àwọn tó ń ṣàánú fún jù náà ni wọ́n ń yọṣù tètè pé kò kọ́lé kò ralẹ̀ kankan nígbà àkọ́kọ́ tó sí èmi fún wákàtí mẹ́fà ní ọdún 2002 jagunlabi ò dáwọ́ orin rẹ̀ dúró nítorí wọn o níṣẹ́ ló tún sọ fún wọn pé kí láǹfààní búlọ́ọ̀kù tí mo rà tẹ́nìkan ń bẹ lọ́síbi tó fẹ́ kú bí n bá mówó rẹ̀ mí ò ní tọ̀hún padà ilẹ̀ àánú olúwa èṣù o ẹni tó kọ́lé ọgọ́ta wọn ti kú àbẹ̀fẹ́ tí mo ti ṣe mc fún wọn ẹni tí ò kọ̀ rárá wọn ti kú àbẹ̀fẹ́ mo ti lọ ṣe mc fún wọn kò sẹ́ni tó mú náà tì wálé ayé abiola kulè mo sì ń rè ó bá lọ àwọn àforísùn ní ṣe onígàlárí tó ṣe bó ti dóògbin ò rọra. Ikú ti tó ní wáàsí fún gbogbo ẹni tó bá ní làákàyè
tori baba re wa baba lowo baba lebun to buhaya o da ba loro repete gbogbo wo pada wole sun na ni bi ti Gbenga Adeboye Abefe Okin oga mi o sun re o bo ti wa ukeda o pe la eyi ku ni igbe yin o e dadi tan igbe yin loju o igbe yin loju o igbe yin loju o